ekude de woye eyin olugbo wa bawo ni ile nko omo nko bawo ni gbogbo nkan oruko temi abiola olamilekan lori eto wa eto yin ni ta ma mu wa fun yin ni ose ose oun na ni oro agba ki la fe fi soro leni fun ra wa ta fe fi dara wa leko oun na ni oro ki la npe ni oro oro je nkan to je wi pe o ba ti jabo ha ko se ko mo o da gege bi eyin o da gege bi ito ti a ma tu gbogbo en tun fe soro laye ko to so oro bayi ni o ti koko ronu si pe se nti mo fe so yi se o ni daja le te ba ri ilu kan to tuka oro lutu te ba ri ilu kan to je wi pe won gbadun be oro ni won so sibe te ba wo idile kan ti ile yen ti dile yen to be si ni lo si waju oro ma ni won so bakan na ah mo le soro si lagbaja e fi mi le ma soro si tin ba soro si yo lo binu ku ni ah ranti awon kan ti won ma pe ni soro soro awon ki soro bi ti e awon ma soro to nsin so ni esi eyo kan ni won si fo ti o ba gbogbo oro to so je e dakun gbogbo soro soro laye oro ma ni yo obi lapo oro na ni yo idalapo gbogbo iya gbogbo baba mo pe iwo na e dakun e je ka mo ru oro ta ma so lawujo pataki julo sawon oko wa pataki julo sawon ayawo wa pataki julo si awon omo ta bi tori oro ta ba so mu pe ma gegun fun e pe oni jeyan ba ti so hun ofalata ofata si taun ah to ba pada lo to fa n ba sare ofa to sare hun ko ni le sare pada wa mo nitori pe ati ta ofa na lata oro ta so oro ti o si dani e dakun e ja gbiyanju nigba ti inu ba n bi wa abi ife kan ba se wa e je ka mo ru oro ta so abi ton ba ti pe wa da soro laarin oko saya ni laarin ilu ni e dakun e ja mo oro ti a so ka ma fi eleyi se lo a wo ma bi obe nbe ni besu ina tele si abenowo eni ba ni a ma de la ni de ba oruko mi o ti yi pada lekan si abiola olamilekan e ma lo wa lori YouTube lori Facebook lori Twitter e subscribe lori YouTube channel wa e ma lanfani ati gbo wa amoye nkiyin wipe o digba